Ifá Onímìíró. Ifá dá o, ní ibi tí a gbé rí ìrosùn lọ́tùn, ọmọ ọ̀ṣẹ́ lósì tó ń pè ní ìrosùn òṣó, ìrosùn àṣọ́kì. Ifá ní kí ẹni tí a dá ifá yìí fún o, Ifá ní kí eléyìí ó rúbọ, kí ó máa ṣe ètùtù àwọn àgbàlagbà. Ifá ní ajé ó dé fún un, Ifáré ó dé. Ifá ní lílọ bíbọ ò ní bí ọmọ aráyé nínú. Ifá ní àwọn àgbàlagbà wọ́n yọ̀ǹda ire tiẹ̀ fún un, yóò rí tiẹ̀ ṣe lóde ìsàlẹ̀ ayé. Ifá ní àtijẹ àtimú ẹ̀ kò ní nira ní ibi tí à ń dá ìrosùn lọ́tùn, ọmọ ọ̀ṣẹ́ lósì sí, tó ní ire lòún bá dé. Ẹ̀rọ ọ̀nà tààrà tagbà kí Ifá tó máa jẹ́ bẹ́ẹ̀ rèé. Ifá ní ó dúró nílùṣó, ó bẹ̀rẹ̀ nílùṣó, òrókoroko kẹ́yìn alágẹmọ, òrókoroko bọ́ máa jẹ́ pàlà. Alákànní wàṣọ yígí ní yọwọ́ agada, gbọ́n mi télé télé, èyí dàbà ẹ̀yin ìyá mi àjẹ́ ló dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ bẹ́lẹ́yẹ pàlà nífẹ̀ẹ́. Ẹbọ láwo ní kó ṣe, ẹ̀rí Ọ̀rúnmìlà ní òun ló ń lọ bá ẹlẹ́yẹ pàlà, ló fi ọ̀kan gbàdì ló gboko aláwo tó ní kí Ọ̀rúnmìlà máa rú ẹbọ. Báwọn ẹlẹ́yẹ tó fẹ́ lọ bá pàlà yìí bí wọn ò ṣe ní da nǹkan ẹ̀rú tí ó rí tiẹ̀ ṣe ń bẹ́ẹ̀, ó yí kí Ọ̀rúnmìlà máa rú ẹbọ. Ọ̀rúnmìlà bá ní kán yan òun lẹ́bọ, náà yàn ní òkété kó máa fi òkété kún ẹbọ rú, pé bí wọn ò ṣe ní rí ẹ̀mí ẹ̀gbà tí ó rí tiẹ̀ ṣe láàrin wọn. Bí Ọ̀rúnmìlà ṣe rú ẹbọ nìyẹn, ó ṣe fi òkété pèsè fún àwọn àgbàlagbà bẹ́ẹ̀ nìyẹn o, ó di pé Ọ̀rúnmìlà wá rí tiẹ̀ ṣe. Ijó ní wá ń jó, ayọ̀ níyọ̀, ayọ̀ níyọ̀, ijó ní jó, ó lọ báláwo lóhun àtẹ́bọrú, wọ́n ní a kì í tẹ́bọrú, níṣẹ́ náà yin Ifá. Ifá níyin Elédùmarè, Elédùmarè nìkan la àmì tí ń fi yìn fún. Ó ní bẹ́ẹ̀ ni babaláwo ṣẹnu mẹ́rán tó kì í kí Ifá. Ó dúró nílùṣó, ó bẹ̀rẹ̀ nílùṣó, òrókoroko kẹ́yìn alágẹmọ, òrókoroko bọ́ máa jẹ́ pàlà. Alákànní wàṣọ igi ní yọwọ́ agada, gbọ́n mi télé télé, èyí dàbà ẹ̀yin ìyá mi àjẹ́ ló dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ bẹ́lẹ́yẹ pàlà nífẹ̀ẹ́. Ẹbọ láwo ní kó ṣe, ẹ̀yin ìyá mi ò ṣòroǹgà, òkété ni kí ẹ gbà, kí ẹ má ṣe gbà nìyàn, ẹ̀yin ìyá mi ò ṣòroǹgà. Ifá sọ yẹn, Ifá fi tì í bẹ́ẹ̀ ní ibi tí à ń dá ìrosùn òṣó sí, tó ní ire lòún bá dé. Ifá tí ibi tí à ń dá Ifá yìí sí, páláboyún kan wà ńbẹ̀ kan máa rúbọ torí olóyún yìí o. Ifá ní ọjọ́ kúnlẹ̀ kò ní nira o, pé òun ò ní jẹ́ kí àwọn àgbàlagbà kan de oyún mọ́nú ẹ̀gbọ́. Ifá ní kí eléyìí bá dẹ̀ tí ń rúbọ kó tún máa rúbọ torí ara àti torí ọmọ o. Ẹ̀gbọ́ ní ibi tí à ń dá ìrosùn òṣó sí o, tó ní ire lòún bá dé, ojú ire ló máa ṣẹ sí, kò ní ṣẹ sójú ibi o. Ojú Ifá ire ní ìrosùn ọ̀ṣẹ́. Ifá lẹ́yìn tí à ń dá Ifá yìí fún kí ó yá máa rú ẹbọ ńbẹ̀ torí àwọn ọmọ, pé káyé má bàa fi ọmọ dà ní àmú. Ẹ̀gbọ́ ní ibi tí wọ́n ń dá ìrosùn ọ̀ṣẹ́ sí, tó ní ire lòún bá dé. Òun ló ní bẹ́ẹ̀ ni ẹ̀rọ ọ̀nà tagbà kí Ifá tó máa jẹ́ bẹ́ẹ̀ rèé. Ajíwá wájìwò wọ ọ̀pẹ̀ ní o ṣe gbọ̀n rìrì kọ́, ajá fún ológbò jìgọ̀lọ̀, èyí tí ń lọ bímọ sẹ́nu àjẹ́. Ẹbọ láwo ní kó ṣe, ẹ̀rí olóńgbò ní òun ló ń lọ bí ọmọ sí ẹnu àjẹ́, ló fi ọ̀kan gbàdì ló gboko aláwo, ló ní kí olóńgbò kó yá máa rúbọ ńbẹ̀ o, bí wọn ṣe ní máa fi àwọn ọmọ ẹ̀ dájọ́ tí ó máa bí tibitire tí wọn ò ní rí nǹkan gbé àwọn ọmọ ẹ̀ ṣe. Bí olóńgbò ṣe rú ẹbọ ńbẹ̀ nìyẹn o, ló di pé òun ní kankan táwọn àgbàlagbà ò rí nǹkan ṣe fún ọmọ olóńgbò ńbẹ̀, tó olóńgbò náà tí ò nǹkan rí kankan ṣe fún. Ijó ní wá ń jó, ayọ̀ níyọ̀, ayọ̀ níyọ̀, ijó ní jó, lọ báláwo lóhun àtẹ́bọrú, wọ́n ní a kì í tẹ́bọ, ṣe náà yin Ifá. Ifá níyin Elédùmarè, Elédùmarè nìkan la àmì tí ń fi yìn fún. Ó ní bẹ́ẹ̀ ni babaláwo ṣẹnu mẹ́rán tó kì í kí Ifá. Ajíwá wájìwò wọ ọ̀pẹ̀ ní o ṣe gbọ̀n rìrì kọ́, ajá fún ológbò jìgọ̀lọ̀, èyí tí ń lọ bímọ sẹ́nu àjẹ́. Wọ́n ní tí ń kọ́ awo ni tọ̀hún wo, awo ni awo màmá lólógbò, wọ́n máa ìfológbò rúbọ, eru máa lè ṣe. Ifá ní òun ní jẹ́ kí ayé fi eléyìí dájọ́ o, òun ò ní jẹ́ kí wọ́n fi ọmọ ẹ̀ dájọ́ ní ibi tí à ń dá ìrosùn òṣó sí, tó ní ire lòún bá dé, ojú ire ló máa ṣẹ sí, kò ní ṣẹ sí ojú ibi o.